débi. Ohun tó gbé wa wá. Lèwe dàgbà. Iṣẹ́ olówó wa. Aláwo tààlà. Iṣẹ́ ẹlẹ́dà wa. Aláwo tààlà. Iṣẹ́ aláwo yìí o. Aláwo tààlà. Òdodo ti dé. Kírọ̀ pamọ́. Òdodo wọ̀ bí. Kírọ̀ pamọ́. Òdodo wọlé. Kírọ̀ pàrẹ́. Ọkọ̀ parada. Ìmọ̀lẹ̀ dé. Ìsálà àkìdẹ. Àfẹ́sọdọ́dọ́. Ohun tó gbé wa wá. Dàfídẹ́ bí. Ohun tó gbé wa wá. Ìwé tàgbà. Iṣẹ́ olówó wa. Aláwo tààlà. Iṣẹ́ ẹlẹ́dà wa. Aláwo tààlà. Iṣẹ́ aláwo yìí o. Aláwo tààlà. Ọ̀tún pètékè rò. Láti paná, láti paná sí lẹ́mùn tó ń tẹ̀yẹ. Sọ́wọ́n ta àwọn ti forget. Pẹ́sàlì kéékèèké ìdọ̀tí. Ilé ayé àwa. Bọ́ọ̀nì dojú. Ilé ayé ẹ̀yìn. Àwọ̀dù bí láìmí náà ṣe ìtọ́ ni rọ̀jí. Bísmíláì ràhmáni rọ̀hím. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم wala dolin amen mo ki wa ka kira agba nlaye bo mo ti wa ki wa lori eto injo mejo mejo mo ki eyin ti e je free thinkers eyin ti e gin se muslim te gin se christian tẹ́ẹ̀dẹ̀ ń ṣẹlẹ́ sí ìbílẹ̀ mo kí ẹ̀yìn tí ẹ jẹ́ kírísẹ̀ bákan náà mo dẹ̀ kí ẹ̀yìn ẹlẹ́sìn ìbílẹ̀ mo kí o gboyin pé kí àlàáfíà ọlọ́run kí o máa bá gbogbo yín gbé mo wá lọ ọgbà yẹn mo rí kí ogo mùsùlùmí tó ń wò mí lágbà ńlá ayé ní àṣálẹ́ yìí mo kí wa ní kíkítọ́lá kíkí tó bá gbogbogbò àti àkókò mu pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh gẹ́gẹ́ bí ìṣèwà lórí ètò yìí a kò máa give account lórí àwọn owó tó wà ńlẹ̀ àti àwọn míì tó tún wọlé ọ̀rọ̀ moro àbí ìbẹ̀kú mọ́ṣáṣí tí a fẹ́ lọ bá wọn parí ó sì wà ńlẹ̀ o gbogbo tó wà ńlẹ̀ fún yẹn 570,000 naira ni mo dẹ̀ jẹ́ kó yára pé olùwà tó bá kún 1,000,000 naira kéèyàn tó lè dáwọ́lé nǹkan kan bẹ̀ yẹn torí bí ẹ jìnà kọjá máa lọ máa bọ̀ ẹ̀rẹ́ rí pé òjò ti ń kásẹ̀ lẹ́sìn sọ̀nà ẹ ti ń gbẹ so 570 ló wà ńlẹ̀ fún ìbẹ̀kú village owó àwọn correctional centers ti ìkòyí oye tó kù presently ó jẹ́ 486,084 naira 486,084 naira ló wà ńlẹ̀ presently owó tí mo dẹ̀ ṣe ń ẹgbẹ́ mo sọ fún wa àwọn èèyàn ò wọn ò tọ́nà dáadáa sọ̀rọ̀ ọ̀rọ̀ ní welfare adé yẹn ẹ̀wọ̀n kọbi ara sí tó bẹ́ẹ̀ gẹ́ ẹ̀rọ ọlọ́run kan náà sẹ́yìn 10,000 mo gbà ní last thursday nígbà tá a wà nílọrin so ó jẹ́ 60,000 naira
so awon to wa nle fun ite ta fi ma se loshoshu abi loshu meta meta sisi tan la jiri pere so olon ki o ran wa lowo mo lo so ma gbe ero olon kan ni ka kaifi yen le na maybe cause awon reporting affect awon project wa to wa nle ti 200 million naira wa anko now e je ki a fi yen le be topic wa ti aleyin a pe ni ise iyanu kin to wa lo won se wa si kan lori pe olohun fa na bi ni ise iyanu oro se iyanu yi ohun lo so pupo musu idi keferi miracle ni miracle sa ni se wa rijo si mo ri kan e mo si mo ri ogbe le ri now lady ti apa e ti miracle gba apa e jade ibe ina mo la ilaha illallah eda se ma pa ofede egbe e bayi na e mo se ri kini yen gba mo ko re okan mo pe kini lo se ri ti o ba se mi ri mi ni mo pe ma ni o possible now o se mi dada now mo ran ti 1999 mo lo si wa si kan ni uzo lajegunle ni 1999 gangan mi ran ti month yen e mo to funny la ilaha illallah paso kun wa paso ni ye video wa lori YouTube o to ba ni o ti bere bi 1 hour mo ti fun lesi to ba la ka yi e mu ti ori di bank anywhere to ba rona ibere mu wo bobo yi se Muhammadu ti e o le se miracle mo ni I'm sorry o Muhammadu temi o le se miracle o oni Jesus le se miracle daada o ani oke se mo ni afoju nbi mo ko gbe ile malaya o lori stage ta ni lo ti la yo afoju babu jama goro jade mo atun fun ni abuke ableti fun gba yen mo tun fun labuke ike original iwaju ateyin ni aro ni ableti ohun lese mejeji boy kan kekere bayi ni abuke o ko gbe wa loju agbo ni mo ni ise arun ti de gbogbo en ti ri wosan to ba je shoshi na gbe won lo o ni gbe lo shoshi na anyway to original awon yen original awon yen o na ro pe won le se ni ba gbe le koko mu jami o koko laju e na o lo bi tatue tun pelu e o ko lodo bo sodo elese o bo sodo onike mo ni o le ri nkan to ku nle yi gba to lo 1 hour 30 minutes o ba mo ran ti oruko ti aburu e kan ba bure bi awon mi o ti a mo orin yen funny gan orin yen mo ku fun e to fe laju jamiu ni be baye ku to ni you are the lord dai lady I have a Lord, my healer. You kini kan, and healer. O sha po sha. Video o se da. Video le wo. Video go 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 re o. I have a Lord, thy lady. Ge gbo bolu mo. Dahilebi,
you sent your word, and you healed my disease. I have the Lord, my healer. Pastor, look there, you. Pastor, ni ye. Pastor, ni ye, look there, you. Ofe wo ofe la ofe gbe aro aro to tese mi ye ti tan ara wu o lo fe gbe ndi aro ni o wa lori YouTube e lo pastor ni ye e ja ku me e ba se start jama de start jamiu slash pastor ni ye e ba nbe e lo re to gbo lohun ya desiwaju pelu nti an babo ki ma lo ni pe be na la lo si bayeku iyan bi abi 2 years ago abi 3 years ago 2015 ko ni yen ni abi 15 years ago mo nse wa si na ni njo na lohun o ni pa so ibade lo ba ni a on va bere bere ba no ke fun ni share lo ba bere bere yi o o bere bere for 45 minutes mo da lohun e mo to se o ni se mo pe ma so pe ma challenge mi niyan o se mi le foruko mo modu ki fi la wi afoju mo won fara e gan ko le la kan ti wa soruko e oni Jesu le la oni si Jesu ba la kilo ma sele mo ni Olorun ti e ba la ja fo ma fun e la le Olorun ma di Christian oni mo ni be ni mo ni si Jesu ba ri la nko kini o ma se oni aye ma wo bo iwo so to ma se na mo ebi ni ye njo ni ina ni yen o mo ni to ba ti tese yo ba lo kilo ma se mo ni mi adi Christian and all my membership and my Christian iwo nko oni I'll drop my Bible mo de gbo Bible yen jona lohun o drop e lo to mo gba o mo gba Bible yen mo gba dada mo ko le jo mi loju na ijo mo lo sa good and be ona se bota ni yen Bible yen se Bible yen wa lo mi iyen e ma ti yen se lẹ́yìn tí ó tó ti fẹ́ gba jamiu náà ló fẹ́ lajú afọ́jú ẹ̀ ó ti dọmọ ẹ láàmú ó ti tọ́bọ̀ lójú tọ́bọ̀ gbágbágbágbá nígbà tí orí ìlànà wá ní give me 2 minutes I'm coming gbé fẹ́ lọ gbé nǹkan wá mi ò mọ̀ ma ní à ó lè lọ ó ní àwọn ògbónà mo ní òkè if you want to go fi nǹkan dúró bí kọ́ládára pé tó bá dẹ̀ wá mọ́ o kí lè máa jẹ́ tèmi o ó wà báyìí bù ẹ́ lẹ̀ kò yí ojú tí lè mọ́ iran lo n gba se mo pe jesus fun ara egun laju afoju ri quran in la now gbogbo ti jesus se ohun ko lo se te nkan ma ton wo je pe jesus laju afoju o n joku dide iran lo n gba gba jesus sonu john chapter 5 verse 30 o ni emi ko le de ohun ko n se funra mi emi ko le de ohun ko nse by myself I can do nothing se en ti o da ko se fun ara e lo ma laju afoju ti e abi lo ma yo apa abi en ti le joku dide jesus o to be ese e gbo aya qurani ye ni ah en kan ni e ninu qurani na jesus laju afoju ta so be ninu qurani ta ni nínú kúrò níta yìí náà ṣé náà ọ̀rọ̀ kan ṣì ń bọ̀ tí máa tú kẹ̀kẹ́ ẹ̀ kalẹ̀ mọ́bọ́gun àtọ́ ń sọ ní tí ò wà ókè ó ń pè awí kókó àbákàndá ọ̀rọ̀ àbí kí náà ń pè tó ń sọ ìtàn tí ò mọ́ ń pa ẹ̀ mo ti láwọn fídíò yẹn o from part 1 2 3 4 5 6 bọ̀ yẹn ń ṣalẹ̀ yìí máa mú ìjọ fún yẹn ni gbogbo tó so bá ń bá mi lọ́lọ́pàá èyí
tó sọ ń gba christian bẹ́ẹ̀ ló ṣe rí o orí wọn tán bámbámú ni bọ́tí ìsìlámù yẹn kò rí rárá ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ dá máa mú lẹ́yọ kankan ní tó náà sẹ́yìn fídíò yẹn sí mi gan mo dẹ̀ wo mo sọ pé eléyìí kò mọ kò bá ti máa sọ ti kísẹ̀ yẹn lọ ìyẹn dá gan tó ló yanjú àwọn ọ̀rọ̀ yẹn dáadáa ọlọ́run yanjú ẹ̀ ó yanjú ẹ̀ ó gbọ́dọ̀ pé àtúpàkọ́rẹ́ ti láwọn ibìgàn ọ̀kan náà tí òun náà tún rí tó bọ́ tí ìsìlámù yẹn kò rí rárá balẹ̀ ẹ̀kọ́ nìyẹn mo ní jésù ọ̀lájú afọ́jú rí ẹjẹ́ wo àsọtẹ́lẹ̀ ọlọ́run fana muhammad sallallahu alayhi wa sallam nígbà jésù wá kó tó wá sáyé tọ́lọ́ ń sọ fana bí nínú quran ojú kejì yẹn dànù káwo ìtọ́lọ́ fana bí jésù alájọ afọ́jú bólo ti fẹ́ là ìtọ́lọ́ ń sọ gangan rè bẹ́ẹ̀ gẹ́lẹ́ tẹ̀ ló ṣe rí nínú quran chapter 3 kọ́ nìyẹn ni suratu imran ẹgbọ́n ìtọ́lọ́ ń sọ náà ní tí òrujú wà láì kò rújú rárá tó bá lágbára ẹni ọlọ́run ní sọ bẹ́ẹ̀ ǹfẹ́ ká bọ́lọ̀ ṣe sọ àyà yẹn gangan ká wá rí bí báàbù gan ṣe ròyìn ọ̀rọ̀ tí mò ń sọ gangan suratu imran láti verse 42 lọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ tí mo fẹ́ lò gangan òun ni ẹ̀hẹ́n 49 gangan mo fẹ́ lò 49 Quran chapter 3 verse 49 ọlọ́ni a ó ṣe é ní òjíṣẹ́ kan ìyẹn jésù a ó ni sọ ọlọ́run rí pọ́ọ̀tù tó ṣẹlẹ̀ fànàbì ni ọlọ́run a máa ṣe jésù ní òjíṣẹ́ kan fọmọ ìsírẹ́lì pé dájúdájú èmi wá bá yín o pẹ̀lú àwọn àmì láti ọ̀dọ̀ olúwa yín pé èmi yóò ya àwòrán kan fún yín láti inú amọ̀ gẹ́gẹ́ bí àwòrán ẹyẹ èmi yóò sì fẹ́ atẹ́gùn sínú rẹ̀ ẹ̀mí ló ń jẹ bẹ́ẹ̀ sínú ẹ̀ yóò sì di ẹyẹ pẹ̀lú àṣẹ ọlọ́run èmi yóò máa wọ afọ́jú sàn àti adẹ́tẹ̀ èmi yóò máa sọ òkú di àlàyé pẹ̀lú àṣẹ ọlọ́run ṣé gígùn àti òye wa gbogbo ànábì ọlọ́run kankan la fún ní mùjísà tiwọn kí wọ́n gbé mùjísà iṣẹ́ ìyanu èyí tó hàn sí muhammadu tá a fún òun ní quran ṣé rí tó máa ń ṣe rè báwọn èèyàn bá ṣe rí lọ́nà tí wọ́n gbé iṣẹ́ dìde sí wọn fún nígbà jésù dé ká ṣe mírìkù tó o bá ti ṣe wọn nígbà ẹ gbọ́ wọ́n bí rí i pé òun ṣe àná bí ọlọ́run jàre tí wọ́n fẹ́ kó ayé kí ló ń kó ayé jẹ̀ lénìí ṣe gbá ẹ padà sànà lójú ayé muhammadu wọn ẹ retí kó múṣẹ̀ yanu wá bóyá àná bí ọlọ́run afọ́jú ká tó gbà ẹ gbọ́ irú òsì lọ́dọ̀ lárúbáwá irú òsì o tó láwọn òòṣà wọn kò lè ṣe mírèkù fún wọn
awon ose awon won le ni kile ma mo aso o gbagbo nu ise iyanu won gbagbo nu ara bo mo israeli nigba jesus ma fi de en ton gbagbo niyan se lo pe nto ko ba won gba na lohun ni oro gba ton gbe ni egypt ki mo le lo ku won ku o e gba lo an ma nse idan gan idan ni ti won idan bi won ba gbe ka eleni se ko ni lero ki won ni opa kan ki won bo si ki won pa aye si dumo ki won pa aye si stadium pe woli kan de opo owo e ma ndejo ye church mi ah koni selegbe lagba laye ki ko so pa ile gbi ko le dejo ki tu amu ko tu di igi o erode aye gogan experience ti won ni lodo farao lo ye ko gba wonu mireku won gba mi gbo tele ara mesweli ki lo gba wonu mireku bo to ipo won wa lodo farao won ri gbogbo bo e ma nse bo e ma pin don won ko lo to a gbe mose wa e wa wo olohun se olohun le so pe ki opa mose ko di kodi lion abi ko pa mose ko di crocodile oni to le gbe ejomi ta ja yan yan na olo wa ninu o ta ba lu to ba fi to ba to pa ba di oni koni ye won ejo ton to pa ti won di yen magic ni ti won reality ni ti e won lo jo pa le ko pa ni dejo Mose mo pe yo de yo ko to kokko ju le na jopa olorun jopa owo ele olorun fi won pe nto wa lowo yi o agbara ni o ya ju le o de ju le o wa de jo olorun mu pada o de su do papa ejo so Mose na so ijo ti ojo wa pe ta fara o fe pidan o gbe o si won Israeli opa Mose wa gbe ogbejo to ku mi ngba to mi kan o tu mi nkan e o tu do pa experience ti won lodo farao lo ye ko o pe a en ti wa tun le yin Moses abi ko se miracle ti wa se miracle a ni gbagbo no se n pa ogbo awon anobi olohun to ti wa o ma n pa won ni pe e se miracle e ko se lojo igba Jesus na wa de e Jesus okan nigba to fe to so pe ngba ti ti Lazarus ku Bible yo ba yin dano gba ti Lazarus ku je lo polo kon nbe se la won pupo awon ton ka bibeli won mo ton ka to ma ndun mi niyan mi o ta ko yin o e ma si mi gbo rara mo enlighten yin ni oju te fi ka Bible ko nsoju unu aye bere wa o mo dere ti pastor Fesa Kindele kan pe wole lale to la ti so ti pe atawon pastor mi ton wa fi pe lo ni mo npa pe abi mi o ni emi ti won fi ntu Bible e ku yen na tun wa o ma so e pe a to ba fe mi tu ko le yi e emi je ma we mi gan giri o ga o mo ni gbono Jesus lo gbono kan ke le mo pe miracle to lo fun Jesus ise ya to lo fun o fun ni to da omo Israeli ni to da no need e awo need e rara omo Israeli lo need e to ni ti o ba se won okay obon ko ti e se so tun tele ni ko to wa Jesus pe e en to no ba fa oni wa ki lo sele ni pe Lazarus lo ku inu John chapter 11 ebi story en se lo o ke wa ni Jesus joku dide nbi o joku dide so joku dide ja nbo ko joku dide o iro na pa fun e o loko ba pastor jo ni na
ti yen lo ti yen ni ki enikan se bi oku yen iwa lo logbe won ni Abuja na anyway pe ko se bi oku pe to ba ti wa ku awon ma se won ma se crusade nita to ba ti wa koja awon kan ni e da po si du e gbe bole ngba to lo ma un pastor e mo to sele old of wa po lona buruku 500,000 ogu ma e ba ku sinu po si originally ya o ba pariwo pe ye a plan ni eni ave mi lo ni gamwa e jo to no ba tu asiri enjo yen won lo bo jo uride iro la yin fe o de ma ndun mi gan iro la yin fe e o John chapter Matthew chapter 8 e ja gbe lati verse verse 21 to lasiko o ni e ma gbo o se agbo omo ko joku dide o ni ekeji ninu omo leyin re wi fun pe oluwa je ki emi ki o lo si oku baba mi na story lati 18 lo ti bere mo ko sasiko to ro po nle 18 lo ti bere omo won Jesus awon la fe lo se waasu kila se ni pe won ti wa fe ma lo bobo en wa pede ikan la mo le en wa pede wa ni a Jesus wa ni a kire to pede a ni e we ma won tin jare Jesus wa ni o ya wa ni e sa mi le lo o e je en lo sin baba mi na awon ki se ma apa ma tun bi ni itukutu fun wa ni o itukutu ma tun fun wa Ọlọrun pa o se mo ko leto fo mo leyin ko lo pe a oga asan pe njoku dide wa lo ba mi jele o mo pe no won se be e mo to wa se o wa ju si Jesu o ju o se mo o se wo o e ma gbo o ekeji ninu omo leyin re wi fun pe oluwa je ki emi se pe kankan lo ba bo je ki emi ki lo sin oku baba mi na ba mi ku ma ku le nsin ba mi ku ba ma ku le nsin je en lo sin baba mi na e wa gbo ni Jesu wi fun sugbon Jesu wi fun pe iwo ma to mi leyin je ki awon oku ki won ma si ku ara won ko se lo jiyan o din di omo leyin Jesu ni baba e ku yi o ka ma wa so ara ata ti Jesu ti e mo ri Jesus se lo joko eleyi dide. Awon to funny ti Lazarus yen tori pe o ni di Lazarus yen for a purpose tori ero e pe bi nsin ero po. Ero po ara ojo anu ile ni. Ojo anu ile ni. Ero po. So ko ma gbe ah ti ba gbo ko joko dide ko se lo joko yen ko se ma accuse Jesus. Won le accuse en be tori ero po. Nto wa sele ni pe awon leyin na wa be. Amo leyin nikan na jo wa nbe so kole se kini kole ko o kan ni wo e gbagbe yen jare e ja ma lo ka to be lohun ki yen to jo ma pe ja lo bi tan lo se wa ri ti John chapter 11 yi eyan po nbe ero po to ron lo pe Jesus wa ni pe wa lo ji oku kan ti ku o Eyo mi lati verse 35. The shortest verse in the Bible. Ton ma pe verse oroke in Bible John 11:35 oni. Jesus wept. Jesus sokun. Otan 35 ni kan ni. Jesus sokun. Ki lo pa Jesus lekun. Eje be ba analyze fun wa ni o. Ki lo le pa lekun na? O dabi kon ni ki wa face pastor. Ki ma sokun. E gbo re mi niyan. Oni because we are the pastor yen o gbona gan o. O mo Quran ba je bi Christian prince. Ta ye gbo suba radada fun e olodo ti o mo kankan. Ko mo nada. Ko mo kankan. Lodo awon ti o mo dada. Bo lodo temi olodo ni. Se mo kon aro yen fun pe ah o le gan o gbona gan o. Ko pe ah. He, se wa la ide ai. Ki ma sunkun. Ka ka. Baba ga si osi en to royen na ni ki lo pa Jesus lekun bi na to ba ki lo to lo ma nji oku dide
e n fe ka nran se fun ani o te lo to ma njoku ni di o ki lo palekun bi ina ko so to palekun je o ye kini je o sun ekun ni verse 36 nitori na awon ju se gbe won po awon ju wi pe sa wo bi o ti feran re to awon feran e gan o ma bo yin sunkun tori lazaru je o sun ekun anobi olohun sunkun tori eyan kan gu ki lo pa jesu ni gbe se ko sunkun ni se mi se ta fi ran ko wa joku ride baye se gbagbo ko n la yo joku ride akiri se ore ni igbo iran lo n pa bi e ko lo se ri e ba woran o verse 37 to ba ni awon kon ninu won wi pe okunrin yi eni ti o laju afoju so ti ri se gbe ro po ero po jesu o gbe ah eh iru oku eleyi olodun to ba lo ji eh wa la sele o ke kiri to ba lo ji wahala ni o to ba lo ji oku iperin se ko ti on tin conversation wa laarin won pe e ja so me gbe awon kon ninu won wi pe tero ero po okunrin yi jesu yi eni to laju afoju e wa woran o ko le se ki okunrin yi ma ku bi la ilaha illallah mo gbe n gbesi logic yen ah ki lo n pa lekun na to ya lenu pe ki lo sunkun si ki lo wo to fi ku to wa je pe kun lo wa kan e wa analysis yen ki lo wo to fi ku initially o se wa laye gba to ku ki lo wo to fi ku elekeji why ti o se da duro ki lo n pa lekun e wa woran o funny gan verse 38 nigba na jesu tun kerora ki lo n kerora fun se ko le se ni ko le se ti o ba de se o ma yeye ni be yen to awon to wa me gefe yin ni won pe bo laju afoju kan lana o la kan je ta ki lo wo te le se wa ku mo lowo la ilaha illallah lori gefe ri o da rara lori wo gbadun rara ki lo wo verse 38 nigba na ni jesu tun kerora ninu ara re o wa si boji o wa si mi sare yen o si je iho a si gbe okuta le enu re se pon ti sin won wa gbe okuta bo ma si ku gba eniyan o ko le ye yin won ma gbe sinu bi kan ni to ba ti wa jera to ba ti jera tan won se wa wa po si kekere to ma fi won ma carve ja inu lati inu apata en ko ti technology gba yen won a ko ti e won a se bi po si bi gba ta ba se omo lo ta ma da o saarin en o won ma se bi po si kekere won a se wa ko e to ba se ku nu egungun ori apa nkan nkan won a ko sinu be won a se wa bo won a se wa lo sin sinu le so won ba o to wa gbe lasaru si bi to ma n gbe won si ki lo a se ni pe verse 39 jesu wi pe e gbe okuta na kuro to le ro ti po ero gbo gbogbo lo ma ji ma ta la bi ni ti o ku na wi pe oluwa ah o ti run nisisin en to ti run nitori pe o di ojo merin ti o ti ku 4 days ago wo la reti awon ko ma njoku wo la reti creator ti sin ojo merin pere lo ti ku bo won de sin ki na reti won reti jesu pombo no se lo sin o to ba sin pere ko le jimo o wo pe ah e ja da duro de se pe awon eleyi smart dada
omo leyin Jesu yen ni o smart ni Matthew 8 verse 20 21 yari pe eje lo si oku baba mi na ka lo ba ni oga e wa lo ji oku baba mi na o challenge Jesu niyan mo lo ko ba ra pe eje lo si baba mi o ti ku o Jesu ani e se sin ni die ko si soro mo bo lowo eje kan ma se ku ara o ja lo bo ile awon osi won po park ele la ilaha illallah won park ele de Jesu ni for 4 days ero ti wa pe ero ti po verse 40 Jesu wi fun pe e ma gbo o e gbo to we o Jesu wa wi fun mata pe emi ko ti wi fun won pe bi won ba ni igbagbo iwo yo ri ogun olorun kilo kan lo gbe tan so yin se gbogbo agbara gbogbo agbara Jesu lowo re lo wa ko si lowo oso ko si lowo aje o rara gbogbo agbara Jesu lowo se be ko kilo wa kan pe ibe ko so pe ti o ba gbagbo wo yo ri ogo mi tori Jesu o le se ni ama won ko sa Jesu o lagbara kankan momodu o le se Mose o le se Olorun lo le se tani Jesu to ma laja foju tani Mose to ma laja foju tani Mose to ma laja foju tani anobi Olorun ni won ojise lasan ni won so Olorun je e ma gbo e gbo 49 40 again 40 oni Jesu wi fun pe bi emi ko ti wi fun o so gbagbe ni pe bi o ba gbagbo iwo yo ri ogun Olorun that is to so Olorun le se emi o to be o da so kan no Matthew chapter 19 verse 26 Jesu so pe gbogbo nkan oni fun eniyan ele isoro se ṣugbọn fun Olorun gbogbo ngbo ni se so tan fun Jesu o Lazarus ni jinde lai lai bo fun Olorun ko si nti o le se Allahu Akbar verse 41 nigba na won gbe okuta na kuro nibi ti won gbe te oku na si Jesu gbe oju re soke ejo gbogbo agbara yen wa gbogbo agbara yen oda ma kan ton yen iro lo npa fun e Jesu gbe oju re soke o wi pe baba mo dupe lowo re ki Olorun ti se fun bi e kokon niyan o wa ko dupe tanako to bere mi se Olorun o se lore ko kon sun ko ji ore kon ni ti o legbe amo ye to sun ti o rorun sun iwo wa kon fe gbe lele orun kon gbe lo wa horun o wa ni ki Olorun se fun mi gan ani ko Olorun gborun yen wa mo ye e so ke bi lo pa esun lo se le dupe fo Olorun gba ti o to ji omi lo ri musun o wa ni nkan to bi to pa mi sun se gbogbo orun sun lo se pe ile ete mo ti o ba orun sun ile ma ngun gan o ma ngun gan ah wala gile wa yin a ma wa go ah ago kan se lu o ah o ga o ini si wa pe wa ko pe rara bo se ri nigba to n sun na niyan bo tori pe won ti lo ogun gba la wa la gba ah ile ti ya mo be lo en ti o sun ti le fi mo wa won pa ni ah ile ma pe ko to mo bo si ma ri niyan so ko kon niyan o ko to bi ore lowo Olorun wa ko dupe to ti se na wa wo sha alhamdulillah rabbil alamin fe to ti se fun etele ko to wa bere mi Jesu wa so fun wa pe Jesu gbe oju re soke o wi pe baba mo dupe lowo re nitori ti iwa ma gbo temi la ilaha illallah se siri
pe Olorun ma ngbo temi ko se Olorun le gbo ti e o iya to ba ko so Olorun lo ma fi won si e Allahu Akbar mo ko en gogon repete laarin fi wis to koja yi o mo mo agbara Olorun si mo mo ise si Olorun si mo mo ti to bi Olorun si Allahu Akbar mo mo dada Allahu Akbar Olorun l'Olorun ma je mi to ba re fi si lo ma ba ko ju be lo now oni nitori mo mo ko ma ngbo temi e wa woran o va 42 wa re emi si mo pe iwa ma gbo temi ni igba gbogbo repetition niyan wa ma gbo temi kini tumo ma yen ko ti gbe gbogbo wole o tautology ni tautology mo mo ko ma ngbo mo mo pe iwo ma gbo temi o tan ko ni igba gbogbo ma yen lasan mg to ni eyen m kan to ni eyen o si to gbogbo sinu we o to wa pe yen tun so emi mo pe iwa ma gbo temi ni igba gbogbo bi ta fe lori o wa ni sugbo Allahu Akbar Olorun ma se wa nke fere ti ma wa miracle kiri igboro je o de ti so be miracle ba ya won yan je miracle won lo ba ya won yan je elemi from one church to another only person ni agbara o to ba ri omo kan towo isuki to pe jesus towo na ba sire o nbo ba sire o ba mo nbo se nbo ba sire o ba tu a ma ko si sha ni ko si ni on ka ko awon pe opportunity re o kanu se ka ni kala iti o se camera e camera ti le wa ai social media lo ba ye ka ba phone ya kan o da wa la le gan o da wa la le gan o e je se wa ye kin to lo e je ran ti mo lo ti kini kan to se le ni court nge oni e ko ni o to ba ri kini kan lo social media WhatsApp lo ti ni ni o Facebook ni o to wa ri pe kini yen bi gba ton fi iru mo mi receive message kan number 419 lo wa daruko won ko oruko ntohun won ko phone number e won ka kan number pa wa account yi o 419 lo ni won o iwo na wa gbe o forward e o mo source ibi to tin bo bi awon to kon ba yan kan jani iwo na wa ba won share e to wo ba ba e osu meta lo ma lewon ni le ko ti mo ko ni lorin to ba ba e wa lo kini osu meta lewon to ni gogo mo mo kon share anything o share en to wa share o ko wa ko copied en copied ni o mu lati bi kan ni en to wa loro wa mo o se pe o ti iwo lo mo ko mo en to tin mo o wa su eni to hun mo yen to ko copied to hun tu share pe eni te ri yo 419 ni o ohun omo bi toro yen tin bo ohun ko copy e lo WhatsApp o de ju sori page ti e na o na share eni toro wa sele si yen wa lo su e si court o wa gba sile ejo n to gbere lejo niyan o n wa gba go si case man mi na copy e ni bo lo ti ri copy yen ta lo ni bo ni source e aye ku o lo ko to ko copied Olorun lo yo ma wa se won ko ba o ba ran lewon so iwo na to ba ri anything to tanishi meji eyan ma ba o ju sita o ma fowo odu e rara a to ba ri ke be lo se ri to ni source e fun eh o le share bo pe wo ko lo ni ma share o wa ni please share this for others to know on be ba ye ye ni o ma ba won share o Facebook lo ti ni ni o WhatsApp ni o mo ja yin si niyan o tori pe kini slang yen na ako eko ewon lorin ni o mo ja yin tan niyan o ako eko ewon kini ewon lorin eje ti wa ja si kini kan
mo ni mo ko en kan to gbo imi sure tenu kan ba bu e lori social media write up lo ko iyan ni je gbo ju kan kan write up pe lagbaja kini kan gba kini kan ko do iru nsin ti ma fe mo gba to mi lo ma to npe baba laja yen to ko write up lori mi ti ki kan me ni kan nu won ti ba gbe osu meta lo ma ro lewon osu meta lo ma e social media ni ti be gbawo mu te e ko so pe e ma ko laja gun amo toroko oruko family wa niyan baba laja ko mo tu ko mo ti ko nsin tori mi o sin aja mi o de jaja mi o de ntaja to ba baba laja pere ti ma gba mi wa lai wa osu meta lewon ma ko be mo mo ti ko mi o fe mo no mo baba alaja mi o taja mo mi o de nje tele ntagbe sin ga so ni mo koti mo le siwari temi na o de ri be so ki wa ni problem e ma pe mi lajagun amo mo ti ni mi o ja mo o mi o fo wahala mo o but ma bu mi o barista lo ni fertilizer lolorun da mi akitan lolorun da mi gbogbo egbin lo ba mi lara mu awon aye wa ta si won be si lali e barista o ga kini omode kan gbodo ri mi fi o tori mo mo won ara mi ibo lo fertilizer ni e bi o si barista o na mi o ni problem na le bu mi mi ke olorun ma je kiyan we won olorun ma ge mi so se won lai ba ko lai olorun ba je se won se won e le gbe mi o ko si mo ma nse de ni o e ja fi yan le ja ara da wa ni now bo lo ni pe mo sa ja nsin yen ni o ma ba copy and paste o ma ba forward anything o wa ni ema ti wa fe lori ni verse 42 o ni emi mo pe iwa ma gbo temi nigba gbogbo won ti ma to ma pe naturally olo ma gbo olohun o a need ojo o de rojo olohun a rojo ko donoko en kero wa nbe donoko en ko se epero ko to se o wa fi gbolohun kan lele turo ri pe o se ki lasaro ma ji won na ko ma njoku ni de o ma laja afoju se won to gbo ti joku kan ri a ti so nu oro yen pe o laju afoju o ti ji oku ni de ri won a ti so ni bere a ton fi argue lori ni verse 37 pe awon kan ni won wi pe okunrin yi eni ti o la oju afoju so ti ri won so pe okunrin ji oku ni de ri lo fi so pe ko le se ki okunrin yi ma ku bi se si gbogbo joku ni de ri owo ti o ko ji dide ohun lele e ti ba gogo ji ni ti omo leyin ti o be ku to ni e lo si ku jo ati o se ro me ero wa wa nbi o wa pe gbolohun kan mo pe en gba analysis yen gbolohun to wa pere o wa ni sugbon se gbolohun sugbon si but o fi but si sugbon o nitori ijo eniyan ti won duro ni o fe wu esin mi ni o ma fun won se o ti won ti gbe mi koja level ti mo de won bi ni ke mo le se eh olohun o ma yeye mi o ma yeye eru e o jesu nbe olohun ni pe ma yeye eru e o tori ijo eniyan ti o duro ni won fe wo pe ton wa bi eda maji wa iran o ema gbo o tori ijo eniyan ti o duro ni ni mo se wi ki won ki o le gbagbo pe iwo lo ran mi so ti ri that's the condition to won gba yesu gba gbise olorun ni won gbagbo o wa fe prove ara e ki mo ran mi ise now e wo igba to igon to sele si eh soli unjo ni ano mi soli nigba to pa awon ara ile awon na ni gba e gbo pe iwa na bi olorun ni wo ko ra ni lo ta gbe la na bi olorun tori kefiri ni won won fe miracle en ko mo se ni wu awon yen na o mo se ni won na miracle na fe
bon ti ko lo todo farao no ti daran no ti wa mireku kiri no ti wa mireku kiri gba ti soli wa de won ni soli ah ni gba egbo o wa su won ni wo o go nke ni aja lo ngbo ani gba egbo o wa ni wa to wa ka gba egbo sise yanu kan ti o se le ri fun wa ti ta be ko le possible soli won ki le fe se la pata to wa lokan yi a fe ko bira kun mi ah soli ni oro buruku le so lenu yi ki apata ko bira kun mi yo po olo ni eh eh o po fi won le se mi ton fe niyan ma fun won soli ni olohun wa fun oni ma fun won ma wori ma to fun won lele bo wa so fun won olohun wa ba olohun ko soli later pe so fun won o ma fun won bo so fun won pe ton ba fi gba condition kan ni o soli ni kini condition condition yin ni pe ton ba ti lakun ba ti jade meji no ma je so fun won oni mo ti gbo ngba to dijo keji gbo ti wa pe gbogbo olu on ku soju apata won fe wo esin anobi olohun soliu olohun olohun e ma se kifiri legon gbogbo on ti o kirun won ri miracle ni gbogbo on ton se islam yen miracle na wa o won ni ki yaju atin kirun gan ila ri gan be ki la ri gbabo o yo gan kan jarejo ma ton wa ki la kirun gan si o wa miracle ni ai wa ri yen lo ko fi islam le on wa chief salvation o wa etan etan gba lo fe lo wa ofe lo wa ofe ni omo le ki me lo ni pe ngba to wa di jo na soli wa duro se gbe apata o leyin eyan mi n te bere fun e ma ri o olohun to da mi le ma ri won ni jari apata apata bira kun mi abi so le yo gbadun ni ki lo so lenu apata wa bira kun mi ko bi kari so de iwo olohun time di to bismillah ar-rahman ar-rahim won de rira kun mi nla to ntinu apata jade bo ati omo eleyin won ni ye so ni gbe tuntun de se pe were ni won ton ba se were se tuntun lo e kon pe igbe kon ton fe niyan now pe ka to le gba egbo o je ki apata ibira kun mi ton be ko possible olorun ma worin wa se ton fe niyan ma fun won ngba to wa jade pelu omo e akun mi wa duro omo e na duro loju gbogbo won so le wa ni eyin ara ilu mi olorun ti mo nsin in te fe ko se lo se yi o wa ran mi sin yi o itun mo tele mi ke ba bo osa mo ke ma sin o to wa bi kan kun sin in to fi kun ni pe se ira kun mi to de yi amuku omi ni o won atomo e won le mu okun gbe won o de ni se meji nu ilu yen dan eja pipa lo kan peja nikan na ni e wa don to fo ara won fa pupo wahala to n ba kaakiri from one church to another se ogun ogun olokore si wahala olohun to n wa ojina tobi to n wa lo yen ma wo idamu ma bo se ku ori nikan lo se ku from one church to another o sa fe bi o sa fara o sa fore aye lo n se e sa ni ki o fe ni simi laye e ebi o le ri e ore o le ri e won le wa wale won le wa ki e aye yi na ni eh se wa better fun eju be lo ni eh mo bere ni o da ya egbe lo ni ki la nda alarm si fun na to won ba ye nje for nothing o ale ti gbo se wa ni to lo so fun mi re in te fe ko se o ti se o wa lo n lo fin rakumi o le mu mi ku e gboro yo pare lodo ti lakun ba fe lo odo to fe lo mu mi ojo kan ni emu mi
ojo keji eyin o lo sodo rakumi oni ba yin lo e ma yo sira won ni rakumi lo lojo kan ilu lo lojo keji Allahu akbar ani to bo wa ku o wa ri ni kuri gbogbo adun to ba to le sin mo yi iwo lo fa in to wa ni se o to ba wo wa la yo kan meta ma pade e lona ni to ba wo is as if ki o ma wo lohun olohun to ba gbegbe se kan ma fi mi wa pade e be na ni adun to wa kiri se o to wa yen e kan ni won wa olohun a fi me wa pade e wa ma wo from one place to another oro wa da bi en to paro kan to ma fi ro 100 cover ko ma ba tu asika si ma ba tu ola ti gbo ati fo ara wa fa olohun wa gba don kan wa bo se ma n gbe bawo na to wa wa laka kiri olo se ko so lo so yen fun won so le gun mo ijo ti so te jaba ti to ba pe iru eni eni Tuesday rakumi fe lo momi lodo awon eja won a po de bi pe awon alu wa fe wo bi rakumi se momi won gan ri pe ye eja gan fo para won de bi won da ko de be rakumi lo momi lowo to ba di jo ti Wednesday ta won fe momi to ma ri koro eja kan abi meji abi meta ohun ma ja si wala wa ba won gan e ma fo fo wala awon ele bi meji kan jo kan gbe a ilogun da dai iru are fi wore be ba le ku awa ko won wa se mi tawon meji ore meji eja para ku mi sodo ko le fun alanfani ati ma lati ma se to hun wa ja mo egunra ku mi pa iyen o atomo e olohun pa won re ni abe igbadun ibi de fun in de bi mo fun yin so bu mo lo ni pe ma fo e wa wahala to ni bombe ye wa mireku kiri en bi so kan pa oro mireku igba ton bi Jesu lere ninu Matthew chapter 12 kin to tesu argument e ko gbogbo lo kan me oni sugbon nitori awon nitori awon ijo ti o duro yi awon keferi to wa mi leku kiri ki won ki o le gbagbo pe won lo ran mi se ko ma sha na nu Islam leni ko ma se wa afa kan gbe kini kan o pa o sha lu pa ida kan iro wa ma wo leyin e buruku la ilaha illallah ka ko bi lere pe sha no bi seru eri sallallahu alaihi wasallam wo la verse injo inu so tun asa Quran 3 verse 21 ona la kore kana fi la kore kana la kum fi rasulullahi uswatun hasana sha no bi seru eri to ba seru e o fi nkan ku nkan ni sha no bi seru eri an sa bi o de seri an ta bi o sabi tabi o seri mo la ti wa ri ti wa awon fara wa awon keferi Tọ́n bá ti rí iṣẹ́ ìyanu. Wọ́n ní dẹ̀yìn. Ẹ wọ ni Jésù wí. Nínú Matthew chapter 12. Ayé láìkì ránu gan. Máa pè fídíò yẹn fún yín o. Mo gbọ́ iná ti rí o. Bòye tẹ́ ìwà rí. Tẹ́mi rí. Máa tún fi hàn yín. Matthew chapter 12. Verse 38 e ma gbo o ni igba na ni awon kan ninu awon akowe ati farisi down pe oluko ni awon fe ki o fun wa ni ami awon mireku lodo e se mireku fun wa na o e gbo ti Jesu wi la ilaha illallah Jesu isugbon Jesu down wi fun won pe iran buburu se ti ri ìran búburú àti ìran panṣágà ni wọ́n wá mireku ṣùgbọ́n tó wá gbé church tó ń lọ pásọ ẹ gbóná gan ẹtàn ló bá gbé ẹyìn ayé ẹtàn wọ́n ń tàn ẹni kò gbóná gan kan ó fi nǹkan kú nǹkan ni ó yẹ kí ni
o fi nkan ku nkan ni idan de ni wa lai idan ni sa to ni don oto awon alagbari oto awon ni don opo o ton ni alupa ida lowo dada se bi se so se o se n sele ni o se ma sele na ninu we Jeremiah chapter 14 so ye n sele ni ko ye sele rara o ti n sele dada Yahweh Jeremiah chapter 14 ka gbe lati verse 13 to that seko oni emi wi pe olu olorun re sawo awon woli wi fun won pe eyin ki yo ri da be ni iyan ki yo mo paro fun won pe ko si wahala fun yin jare iyan kankan oni mu won ton yin ni on fi logun ba lori ro va 14 o wa ni nigba na le oluwa wi fun pe o wi fun mi pe le nkan ti so awon oro to po oro po wa ju gan o oluwa wi fun mi pe awon woli nso aso tele eke le oruko mi ti ba so ba san yo to gbo wa lowo awon oni odun yi ma ri ba odun oni ri bayi ma gbo prison kan ewon le ma ku si o ga ku da kelaye ba san jo ni baba yen le di o iboro wu ni o eni kwa ri yan so pe ye atari this is year of kini kan wo gbo mo en ba so be pinre won lo nlo sogun ko le gbo ngba yen pe oluwa lo yan mi pastor kilorogo e to lo fe je president nje oni e fe mo to lo oluwa yan un so oluwa pada yan a ninu family e won odibo fun o da wa ton ka ti won ka ibo awon gogi abaiza mo kan gbo kini kan abbdd 1 bbbbd 2 0 ah ba gbe kini tun ka gbo 0 yi si that is to say en to ni kindness gan ko bota dibo e to ni 1 o ni ko lo di ti e as wa ka yen e to ni 2 as yawo e ni e to 3 ohun iyawo atomo so ko lebi ko lara abi la ilaha illallah egbo ti verse 14 wa wi nigba na loluwa fun yin pe awon woli nso aso tele eke ni oruko mi ina olorun pa be gbo ngba yen oba so yin o se mi saya Nigeria oba so yin ma ku igba awon godo iyan lo bi gbogbo ti ma tun gbo ewon le ma ku si gbogbo la egbogbo edigun pa o le idigun ni si obi ti gide no mo miracle on tv e pastor somebody is there o ma gba emu pinrin kiri kiri ni wa ku won so gbo rada da e mo oba sanjo lo lo check won awon lo gbo fin de e ba gbo pinrin e won ni le se gbo pe e ya 2020 ba lo se ma ri to ma so pinrin ale won ni won de fe se won non c'est melo on ga ku ya mori omo e baso o si aso tele kan anybody ro lo ame ton ba te ba so won ni je ko aro se television wa so laarin awon ganamu ti o wa lodo won be now bible ni nigba na awon woli nso aso tele eke e gbe ko so pe awon woli eke awon woli won so aso tele eke ni oruko mi ko na woli eke o awon woli lai Jeremiah awon woli gangan ni o mo se woli eke o won sa so tele eke ni oruko mi emi ko ran won be ni emi ko pase fun won emi ko ba won soro kan iran eke afose o wa be o a f o si e abi eh o afose ni afi o si e okay fun mo pe eh sorry oyibo mo mi se po ni eh afi o si e afose ati o wa san gbesugbesu ni yen awon adu akara ba nkan kan olugbo un gba mo so fun yin now baba yin ti kunsin
so se wa lele agbagada yen o funny gan won ni ko mo wo bayi ni wa lie mo wo ni mo wo bayi live and direct o ti cousin ni se ni daruko e ka ko iku ni abajo mu nkan le ayo mu nkan ni gba na lohun na anyway amun ba mu nkan dada lori MITV lo ti soro yen o n gbadura fa awon mojo to ba ni oluwa olorun gbadura awon mo re oluwa olorun gbadura awon mo re nitori pe abatalage mo ba da lo sha o kin gba loroko Jesu la ilaha illallah mo ni ye o de won pa abatalage mo ba da lo sha o kin gba loroko Jesu egun hun fe niyan o hun fe tara abatalage mo ba da alagemo to ba da lo sha o kin ma gba ta lo sha o ke olorun abi talagemo la ilaha illallah o ti bo lo nbe sa o wa san ati etan inu won ni awon won yin so tele fun yin se gbo lo nsi la e gbo lo la olowa ni tori na ba ni oluwa wi o ni ti awon woli ti so so le ni oruko mi emi ko ran won o sibe won wi pe ida ati iyan ki yo wa sori ile yi nipa ida pelu iyan ni awon woli won yi yo segbe e gbo won segbe yi ni atubo to awon eleyin o le da ko nse pe ki an ma ton mo la keje won ni Jesu ojoku ni deri won gba yin ni je gba asiri ti won simbo mo ka John chapter 11 mo kade verse 42 ti fe lo hogo niyan o oni emi si mo pe iwa ma gbo temi nigba gbogbo wa ni sugbon nitori ijo eniyan erupo ni ti o duro ni won fe wo esin won fe wo eleya hey ojo si su Jesu ni ki won ki o le gbagbo pe wo lo ran mi ni o nigba na nigba to wi be tan o kigbe lohun rara pe Lazaru te ti e ba di ko ba gbo loju orun e jade la ilaha illallah ase olorun lo fi soro un ko lo so ase o ti gba ase lodo olorun pe wo lo ran mi o ko ni mo ku o lo ran mi ise ba mi ji o to ba ji esin de o o de ji lese kese loji kilambaga se Jesu lo wa ji ni bolon ni Peter wa explain everything ki to lo play on video en fun wa ninu apostle chapter 2 apostle keji ese 22 egbon to wi oni eyin eniyan Israeli egbo oro won yi e te si egbo o eyan mo Nigeria America England Ireland China Egypt Finland gbogbo lan Canada America Azina ija gbogbo Africa in general lori Gabon lori Kutonu lori gbogbo gbàwọn eré àyẹ́sá ó ní ẹ̀yìn ọ̀yọ́ Israeli ẹgbẹ́ ọ̀rọ̀ wọ̀nyí Jésù ti Nazareth ọkùnrin kan tí a fi hàn yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípa iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu kálájà fọ́jú kájọ́ kúdìdè kálájà tẹ̀yàn sàn káṣegbá káṣàwo àti àmì ti Ọlọ́run e bo se gbe be gan lo exactly e gbe Quran ni yen ti Ọlọ́run ti ọwọ́ rẹ se laarin yin bi eyin na ti ri ta laju afoju Ọlọ́run ni Jesu ko Ọlọ́run ni Jesu ko na to ri asiko o oro yen po gan ba ni le
ayin le gbe koja mi ta gbede yin to mi fe gba nibe laye kon pe wole bo ki to lo e ja wo video ti mo so yen die na ni kan ti play ona meji gbere mi to ti to ye pastor tin se bayi ke ma po ah aye fe ton gan o la ilaha illallah e to tin no we o da ko na ni abi e ile na ni ile na ni e o na ni o na ni o ni o ni even the deepest secret of men oh expose every evil consume every wickedness who are the all consuming fire come and manifest yourself. Marun ni bo mi ni pe marun o meji pe re eh ikan lo fo ra lowo yi jilo I know our team look at power. I don't know, it's not far from me, yeah. I know, what is it? Ikoniyan o se pe pastor en ti na nbe yen mo ma ta se to sele nbi fun yin o fe ite mo mi lele yi o eh ore se ni the center si ni o obirin kan na owo kan egbo owo si yen owo otun yen na ni ni ba to na owo yen ma lo to se le fun ile da o lodun emi ati e ko ma ri owo en ko wa ri owo en na pe yin so lori e ti pe bo tori bi mo si wa di kan lori e e ti so mo ko pa ri wa di mi mo se so nji ẹgbọ́ ẹ̀ ti ń nọ́bọ̀ ọwọ́ kan náà ni o
ẹ̀yin ní ẹ̀bá òun ṣe ń pariwo mo irọ́ ni o ẹ má wọrí ẹgbẹ́ rẹ ṣe rí lálẹ́ yìí ẹ gbogbo yẹn kan gbé ọwọ́ kan náà irọ́ ni màá sọ bówó ẹ ṣe rí fún yín. Ṣẹ́gbẹ́ pásítọ̀ ẹ̀kan yẹn ọwọ́ iná ló náà ṣẹ́gbẹ́ ti náà bí náà ṣé báwọn ṣe ń karamọ ẹ pé yé olówó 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 yẹn irọ́ náà ń gbà o kánìkù bá sí ayé social media ok tí bí ẹ náà ilé ẹgbẹ́ ti náà ó ti nà ń bí ó ìtúkẹ́ ẹyọkan ẹjẹ́ ń pín ẹyọkan sí kí tó wá tó àṣírí tó ṣẹlẹ̀ ń bí. Ṣẹ́gbẹ́ àgbà ọ̀tún yẹn náà ni o. Ṣẹ́gbẹ́ ìgbà tí pásítọ̀ mi tún nìyẹn o kò ṣe ibì kan náà o púpọ̀ yín ti rí àbí má wọlé ṣẹ́gbẹ́ ń domi sí nígbà tó fẹ́ na ọwọ́ tó ti láìláìlọ́lá ẹ wò táìpì ti lọ ẹgbẹ́ wa lọ sí ìbò lọ́wọ́ gan owó ti tó jàre tàbí ẹ̀ náà tó táìpì ti lọ. Now ṣé nígbà tí mo rí fídíò yìí márùn ni o pásítọ̀ márùn ló náwó ẹyọ kan yẹn ṣe bó ṣe ń nà níbì kan ló ń ká padà síbòmíì tó bá nà lọ́rọ̀ pásítọ̀ eléyìí ìyẹn kan ń jẹun náà ti ẹni ọmọ ọlọ́mọ àbí ọlọ́run ló bá wá jẹ náà ayé social media ló bá yé ìjẹ ká ní ṣọ́ọ̀ṣì kankan tí ò ń rìkọ́ọ̀dù ẹ̀ lọ́nà ó yẹ kó pásítọ̀ yẹn kò smart àwọn pásítọ̀ yẹn smart rárá kò yẹ kó yẹ kó rìkọ́ọ̀dù kò yẹ kó jẹ́ ní kúlà fóònù kò yẹ kó gbé fóònù jáde ṣé mo mọ ohun ṣàmọ́ tó plan nílẹ̀ wọ́n kàn lọ táṣì rí ọmọ ọlọ́mọ wọn tó ti ń jẹun ẹ̀lẹ́jẹ́ pásítọ̀ márùn ló ti ń jẹun lọ́wọ́dọ̀ ẹ̀ àbí ẹran tó ṣe ọmọ yìí ó láksidẹ̀ǹt ni ó láksidẹ̀ǹt egungun ẹ̀ ń rún sínú ni ó rún ní layers wọn wá ṣe dáadáa ó wá rún lọ́nà mẹ́ta ìkọ́ṣẹ́ báyìí ilé-iṣẹ́ báyìí wọn wá bó ṣe wà ó ń dùn o bó ṣe ń nà yẹn ó ń dùn lóòótọ́ o bó lè nà ó lè ká padà bí mo ṣe mọ̀ rèé mo lọ sí ìwò mo wá ń ròyìn fún àwọn èèyàn mi àmì màmí ní ìwò pé a gbogbo ṣe lẹ́kọ̀ọ́ fún wọn náà kan àwọn kan wá dẹ́kọ̀ọ́ gan o wọ́n ń gbá àwọn èèyàn mi gan o wọ́n ní a kí ló ṣẹlẹ̀ ń bá ṣẹlẹ̀ wọ́n ní a àwọn náà nírú ẹ̀ níwò o mo ní ẹ nírú ẹ kẹ̀ a bóò ló ń ṣe jẹ́ ó ní kódà dráìvà ló ń ṣe dàárọ̀ yìí ó ìwà mọ́tò mo wá gbà tí mo wá lọ wọ́n tún kọ́ wá mi lọ interview ẹ̀ mo nínú òun fẹ́ rí fúnra mi gbàtà wá ń bọ̀ tá a fẹ́ lọ sí kóòtù ẹlẹ́ẹ̀kejì ní last week nílọrin mo á ya èwo ẹ bá ń wá wá ká lè fi àwọn èèyàn pé irọ́ ni tó ń yẹn pa tó ṣẹlẹ̀ sí gangan òun rèé ẹ jẹ́ ń gbé fídíò ẹni ẹ wọlé. Now fídíò ẹ lẹ máa wo àwọn fídíò ẹ ń sìn. Torí ìgbà tí mo lọ bá mo ní aláàjì torí muslim tiẹ̀ tó lòun muslim lòun owó fídíò jìbìtì o iṣẹ́ òjọ́ ẹ̀ ló ń ṣe o kò lọ ṣọ́ ká ní ṣọ́ọ̀ṣì bá rí eléyìí ni a ti di millionaire opportunity nìyẹn torí the same apá ń fẹ́ kẹ wò sẹ́ ẹ̀ pé mi ẹ ọ̀hún rè. Sàwọn àdókòwò sọ̀rọ̀ ṣé muslim ni ẹ̀ kí ló kọ́ yín? Ṣé ti ní abápá yẹn ṣe rí? Bí mo bá ṣe rò. Ṣé ti ní? Apá yín ìbá ò ló ṣe rí báyìí. Ìwó lélẹ́yìn ìwó ni o. Ilé ìwòsàn kìí ṣe muslim ni o. Apá ọ̀tún kan náà ni.
sorí ètò ọlọ yẹn wọn fi ka wọn fi gba yín ni o n tó ṣe ẹni igán gan náà ló ṣe òun náà owó ẹ layers mẹta ló ní oorun ni gbogbo ọ lè ka kò ó lè nà ibẹ náà rí kí ni àtúndì àti yẹn báyìí wọn gba ẹ mọ o jésù lè lajú afọjú kan kèrè jókòó kan kàn fi ń gba yín ni ojú bẹẹ lọ subhanu rabbika ẹ bá ní ìbéèrè nọ́mbà tá a máa pè sí +234 80 340 61 900 +234 80 340 61 900 nọ́mbà kejì tá a máa pè sí +234 80 28 000 999 +234 80 28 000 999 ẹlẹgbẹ sórí WhatsApp ẹlẹgbẹ sórí regular call ẹlẹgbẹ sórí imo mẹ́ẹ̀ta ló máa wọlé sórí any of the two numbers ọlọ́run kó gbà fún ẹnìkọ̀ọ̀kan wa mo kí o gbà wá tí a ṣe takuntakun mo kí àwọn alájọ Abdulkabir àkànfẹ́ ọlọ́run kó járe pé.
mo ki awon alaji wa Eyus Bomi mo ki awon alaji wa mo ki ogbo asa e ko aduro ti Olorun ma duro ti enikan kan wa Olorun ko gbadura wa Olorun ko ko se ohun ta fe fun wa ni rorun la la haula wala quwwata illa billahi alazim en ba ni bere ko pe wole en ba ni contribution ko pe wole ta ba de ri bere eye ola english la ma se english yen o ma ni se pelu video te kan send si mi video is what o to allow mi ti pe but mi o ti farabalẹ wo o de se se ka gba lejo Qurani nso tori last week mo ni ko wa mi o ki ma lo lorin last week yen e gba gbodo lo lorin court ago mesan aro ni ta ba ga ko ba ma nko lago meta oru ale ma mi top retreat la ma so ba ko leko lo si lorin yen ta ma bi de lorin ade lorin ni kan mi 9:30 so awani ka ku ni jo Wednesday mo ti wa learning for ya bi 5-6 mo ti de learning so mo le se debe awon ya wa alaja toyin olo ko ja ra won na pe ana accommodate wa fun anuje ale fun anuje aro ikona member kafini member carigo member wa tori member change agent le mi na I mo lai di cardio. Mo lai di cardio. Mo lai di cardio. Yes. Now. So to ba ni lola. A re ti Quran ni so monitor do aji. O ma so Yibo. Yibo, Yibo. Gbogbo o to ba je Yibo ma bo. To ba ni a, se Yibo le je Muslim sha. Dada. Mo ma gbe afa soli yibo wa soli yibo gangan iyen tu keu baje o keu tara tara ni afa tun lohun yibo de ni afa ye nti e pe wo na ve gbon le program ni pe se le wa sori program to won si leko okay won ko an se program na anyway ki ma je ni ki ma gbon ti o gbo tele so to ba ni lola pelu ogo olohun english ni a ma so gba ta ma nje english listener ka ja pade lori eto mo so fun wa pe oro christian prince ngboro ma mu ile yokan kan tori agbodo fa tori because hey to en ko ma send video e si mi always mi many e o mi many e mo Nigeria ko lo wa o ba send the video si mi always pe kin to wo Christian Prince Lambaste kini kan Christian Prince kini kan ma rerin ni ani Christian Prince o mo nkan kan se ko mo na dan e mo ba so ri mo le challenge e ri ko bota wa ka jo se open debate ka jo se open debate to ti ma soro ju ma po para block mi jo yin tori mo tin ni lara niyan mo tin ja iro to npa abu to re nse fesin kon je kere o le wa ohun ti en ko n don bere pete lohun to pe nikan lo pe wole a me so pe niyan fi islam le ko to ko lori eto e to wa don ki wole awon ton mo gankan na ni awon ton ko sori eto awon mo gankan to to ma mo ki lo fe so na iro lo fe pa ki yan so pe ala ko ni o da aye atorun soro niyan no soro niyan na now wa si yo wa si ose yi ah ohun re ton fun ibo ohun re ton ko bi mo ka jade ibo ohun re temi dire mos kon gore ibi ta ti ku re olodun awon to ko be le mi post o
mi o mo address bi to wa so mo ki gba taja lori eto jare mo yoko le sibe lale na go sinti a fe bi awon pastor de sa lo muslim de lo mi mo bi a mori christian gankan bi nbo na mo ki awon alaja wa gen ka awon die na Mbe kiyon. Mwke wala ji waba nkwale ade yemi njami wala tili UK. Mwke Dangote, Ola Banji Said. Mwke Balogun Ahmed. Mwke... Hala. Mwke... Al-Mikael. Ori Yomi. Moke Ramoni Oladeyinde Moke Salamotu Salamotu Akewe Moke Alabi Amedi Olufimo Moke Yusufu Buseri Kure Moke Jami Alade Moke Ade Ajani Moke Bashiru Bukola Adesina Moke Akemu Oyedokun Moke Sayidola Sunkanmi Ajishola Sheu Moke Abdul Kodri Ola Milekan Moke Yusufu Aridunu Moke Adesewun Adelani lati the UK Hello Wa sanu la bakatu. Tan gbe lati bo. Yeah. Abdulrahman lo pe lati Canada. Okay. E kale stars. Awa ni e se la family nko. E ku se Oluwa. Olorun lo nsise o. Aha, a dupe fun la alhamdulillah. Mo ko ni. Mo ni pe ni kinkin dada ni. Seun jare. Fun pe Olorun ni fi su yin o. Amen. Amen. E ja gbe nkan abi ni meji si ka to ma lo mo ki gba le kan si o mo ki gbogbo change agent mo ki gbogbo wa ti mo ti mo ju list yen si so o de po anu kini ege ya o phone na yen ti pe Lérí yẹn mọ́sá. Kí ni? Ẹ mọ̀, project a máa gorí project ni, mi mọ́ta máa ṣe sí. Ti Alfaa Mubarak. Ta máa ṣe ni pé, wọ́n ń bọ̀ lórí ètò ní next week. Ṣáàlá. Ibi tí mosque wọ́n dé dúó. Hello. Hello, salam alaikum. Wa alaikum salam tula, tanan gula ti bo. Oru komi ni Abiodun lati Kano. Naam. Mungbo yin. Hello, mungbo yin se. Hello, Facebook yin yin. Hello, mungbo yin se. Hello, Facebook yin yin. Okay. Hello. Mungbo yin si, mungbo yin. So, I've heard that to you, you know. Okay, I'm going. Hey, Joe. Bawa fi awon Christian yen sile. She Christian le yin. Hello? She Christian le yin. Christian la wa, ye pe mi. Church le nlo. Eh, get. Mo get, mo get.
nkan ta so fun yin ta so ni pe awon eyan kan wa bibeli gan so be pe ki se gbo awon to pe oni oluwa oluwa lo ma ri lo ma duri de tejoba orun awon kan wa to je pe won kan ati je na wa kakiri se gbo sa won kan atan wa ti je sa awon pastor kan wa atan wa ti je kakiri sa won kan atan wa ati je sa eh sa won kan atan wa ati je sa ti won wa ti je enu awon pastors yen eh o na mo so fun yin pe awon pastor kan wa tun wa ti je kakiri se na lo se wa na ninu musulumi gbogbo ona wa ti je gbogbo won ni eh a le so pe gbogbo won na ni a le so pe gbogbo afa no e so no e so make any reason mo so be okay reason ni pe gbogbo pastor lo mo pe jesu a ran si gbogbo agba nla aye so mo ni won mo na kino to asin gbo lo mo se se gbo lenu yin si ni e si Matthew chapter 15 e gbe lati verse 21 24 mo boni gbe e je ki land na e je ki land mo gbo mo gbo mo gbo yin very would like intelligence yin na and the way you approach things na you understand na mo like gan gidi na mo ma follow yin gan gidi na Ready go mo ma follow yin gan gidi. Eh de ti gbo mi lati ojo yin na. Now. Hello? Eh? Mo le le ti gbo mi lati ojo yin na. No, mo ma follow yin gan gidi. No. One thing about me is this. Emi mo ma follow mo ni awon afa gidi ti mo ma follow. Mo ma follow yin gan gidi. Okay. But one thing tell me you like me pe. Seri awon eyan gan ti wa ti wo ti understand Quran daada. Okay. Settle down. La won lo ye Quran yen gangan instead of criticizing the other people books so the ah, one thing. Now criticizing are you listening now, to me mongo. So people we have a lot of we have about 7 million people 7 billion people in the world so we still have a lot of people that they have yet to even understand God, to even understand how God works. So what I'm saying is this. Instead of criticizing or, you know, buying ear time and telling people about Christianity, all these things, tell them about the Islam. Let them even know the deep in of Islam. You understand? Tell them the deep things, deep secret of Islam. Okay. By the time they understand all these things, so instead of us telling them about the Christianity is not doing the right one, Islam is not doing the right one. It just for me, sorry to say, I don't think there is a need for all these things. No, Sherry Eloza, emoto funny. Kini koma nya mi lenu? E so wa ya mi lenu? Awon so pe mo criticize kino pe ni criticism boya yo mo tun mo ke pe eyan criticize how do I criticize boya buye mi boya ko ye mi so yin te wo mi e ko enlighten me die mo wo program kan mo wo program yin kan during the week okay mo ri pe program yen okay ngba te bere program yen I follow the program from beginning to the end ngba te bere program yen okay mo ri pe throughout the program you emphasize on Christian much and a lot of people lo wa nbe yen a lot of people lo wa nbe yen to de joko se osan ni abi ade those people no ni lale ni those people ade Christian or Muslim those people to joko yen no I'm Muslim ni. So we should tell them about things of Muslim, the don't and the do and the don't of the Muslim, which of Islam. Hey, get me, sir. Hey, get me. I'm getting you. Sherry, Emma Gosa. Sherry, watch my program, Wari. It was last week, isn't it? Kim was almost on by, you know, Kiki. Pensi oba kirun ba lo se ma se egbe muslim e demonstrate egbe muslim egbe muslim squali mo ba wi
se rin te nwo ni Thursday Friday yen comparative ni yen pe islam lo na eleyo nsona mo en ti mo to an ba fun mi ni christian pe ti o ba nse nkan gba mi o le ma mo loju temi emi ori ti mo se as criticism en te wa ri yen se le point out one or two points pe n to so yi o criticize christianity ni e gon fun mi two point e kon abiji see ustaz na you didn't get me. What I'm saying is this: the people you are talking to, they are Muslim, right? No, Adugbo lawa. Adugbo lawa. So Christian wa nbe. Eh now, Christian wa nbe. Koda ile white kan to wa legbe. Ta yo se gbe yen. Se le lo kunu le yen. Se le lo gbe gbonu le yen. So Christian wa nbe. Muslim wa nbe. Abosha gun wa nbe. E pa Adugbo ni. Gba lawa gbe po. So e to ba jo ti won won asa e to je ti muslim won asa to je talawo won asa e we ta lo se nigbe nigbe njo ni ti mo ba won alawo e gbe oro christian lo po me rara because ibi ti mo wa alawo no need di wasi mo de lati se fun won bi ti ba salawo bi gba ti won ko nsoro o a wa nbi ko mo wa nsoro oku ba re jora won aba an sile lo wa soro oku and so ibi ti oro bi ti yan ba wa see yes we understand things but what I'm seeing is this mutima emphasize le lori seri unti mo so lele I will still correct it. Okay. I'm following you very well. I'm following you and in oro ten so emi ri di mu nbe. Okay. E gbo ti kinu bi ti Jesus ati Moses ni eh mo le ti ma kirun no mi ni lati kirun ki to se olodun Jesus kirun ku ni eh ko follow mi dada ko je tele Jesus la yen na emi o ti ka ba yen emi ti e ti wo mi dada bo se ri niyan se tun ka nu bible eyin le so be yen emi ko o ti mo ka ni no bible ni se tun tun ka No, mo gbagba te ka te to demonstrate. Eh eh. Se ri ni. Te to demonstrate. That's not what really happened. Okay, what happened? But don't let us go there. No, no, no. Any correction can ni. Oh. You understand because okay. There are people that we call. Okay. Let me say why bye. We have Muslim in my family. Emi no ni Christian in my family. Muslim Christian family mi. Moni Christian, I have Christian. Even my sister, elder sister, marry Muslim. My elder sister marry Christian. So what I'm saying is this: are you now telling me now that because it's a Christian, I'm a Christian now? Where fire learning him along with you, Jama? I learn it too, but it's a Islamu. Bible Quran is a saw. Quran lo saw be Quran 385. All on any Kenny. To ba se esin mi yato si islamu olohun ni gba lowo e to ba dojo odajo eni ofo lo ntohun emi ko mo so olohun ni no Quran lo so beyen eh now se ki ma ka jade ni Quran lo so beyen so pe Quran so beyen that doesn't mean pe olohun lo so be a olohun ni iwe olohun ni Quran ni ko si bible iwe olohun ni olohun lo so be iwe olohun ni Quran ni o te bawo eyan lo ko sibe yen tori pe won gbo lenu olohun ni won se ko le ton ba gbo won le ko kan le na bo lo ti ri ustaz won gbo yin ustaz oro olohun quran o ko du ko ruju o I really for me e ma zero mind yin o e ti zero mind yin lo fa o I always tell people that I always tell people that the problem we have in this nation is religion, education, and political. Itabale yo merin meta yen kuro nbe. Aye ti baje ni. We are free. Aye o baje. Awon China. China se ngbo mi. Awon China. Awon China le ni. They don't really concern about religion. But see what is happening, development that don't happen ni odo won. Politics ngo. They don't care about all those things. Of course, they do. No. They don't see.
bros, go ahead. Baba, shall I do to one of politics, Jerry? Eh? I want. Baba, shall I shall do to one of politics, Jerry? Oh, if politics, Jerry, but they don't carry. Baba, your cool, no life, I go so long, money. They don't carry religion the way you carry. Hey, carry religion, or religion. Sherry, Nigeria, even Africa itself. Our land, Messi, she get less in law. Yes. The richest pastor, richest pastor in the world today, Omo Tani, Omo Boni, Omo Nigeria ni. So I want more. The richest pastor in the world today, Omo Boni. Eno niye. Sebi. Ah. O loju awon eyan lo ti de loju awon eyan lo ti je lo ti je the richest. Amo wo ti e. O le je ni le ni. No no, asoro Olorun sin egbon ti mo so. Ani se awa mo esin. Ju oyinbo to mu wa fun wa lo l'Africa egbon mi ye awa mo ju won lo ni ko re sin to fa won ti fi ise baye wa je gbogbo nkan Jesu ni nti e ga lo mojito ti e ga lo wa ba se ma tun Naija se church ni gba ti won lo church njo Monday njo ise hello. Hello, mo gbo yin. Monday, igba ti won lo church njo Monday. O lo njo Tuesday, Wednesday, Thursday. Ijo lo fe wulo fun ra e. Won ti fi wulo fun ra. Won ti fi yen keji wa ni. Se ri Islamu. O yato. O yato pon bini. E mo to si yato. E mo to si yato. O yato e ma gbo yato ere. Okay, tani richest man. Ni Nigeria to je Muslim to je afa bulevery richest won wa se ni kon wa mo ti pade onikijipa ri to nkoja lo e seun se lowo to awon pastor yin to se pe convoy gan lasan convoy lasan gan Sheikh Faruk onikijipa se won ni jet to ba fe ro mara koni ni convoy to tele lasan afa ko mata afa o lo convoy to tele afa won lo program ni mi no ma nko won lo program ni ke pon jade lo won jade lo won lo program na ko le ko convoy okay ki lo n fi jet se ngba yen no what is the difference between the convoy and the jet e seun je e mo to ta jet e kon ni. If you have the money to buy it, you will buy it. Convoy yen 10 times. You don't understand. If you will start jamming, if you have the money to buy the jet, you will buy it. Wallahi mi lera. I'm saying it openly. I'm saying it openly. Emi o lera. You don't find it. Be, to ma tu wa fun mi. Why te fese marin? Ba me fese rin. Se moto no mani. Ma lo wa si lale. Se ki lo wa si lale ki ma gbo kara wale. Ma ko ni wa si lagun meji la oru. Ise Olorun le se. Egbon ti mo nso o da pe get him mo ati gba ti gbo. Hello. Ati gbo ogba bo mi. Ati gbo ogba bo mi. Oto ni tan babo. Oro criticism ni ko salaye fun mi. How do I criticize? Be ko ye mi. Mo fi Bible han yin. Qurani ho yin e wa ni mo criticize gbono yen awon yan like e gan na on kon ta ko wa ni how do I ta ko can you explain it to me mo criticize kino mo criticize how do I criticize e mo criticize yo I'm saying the truth any awo si mo ni okay ba le se kirun Jesus kirun ku ni ele ri pe nti mo tun yan eyin na etu e salaye order won pe okay o nti mo ri yan be ko lo se ri o se be mo ti ka ise bi temi wa niyan ni yo se bi temi na ma kon ro bra bra bi odun lati kano ki won wo video mi daada ko wo pelu free mind ko pelu open mind come out kia on criticize one watch my video with open minded. That would be better. If I have a video of me, I work with open minded. Pe I feel get a bone to be so. If I feel obey, if I work here, get into a little attack with getting to the bone to myself. You think also, Nikonia, and you get here now. Salam alaikum. What's around to that? Tell them what I'm talking about.
Afolabi se vini lati koka gura si. Naam, naam, bo ni. Opa taro sa. Kwa ni ya. Rua agba fo. Amin, amin, amin. Atini no comment, ele stati ki insibe embet. Nti, oye, ma tupu lati kanu ye soluma je ki, uti do ifo je ki comment. Okay. Tan ba mo pe awon so pe en criticize ke wa ni awon Christian se ki na awon pastor se. Iyan ni oye mi se. Iyan mo bi lo. Awon awon condemn Islam legally pe Jesu ni ono tito ati bawo se awon awa la criticize aba na criticize. Abi o. Won so pe Jesu ni savior aye ati orun. Se awa la criticize aba na criticize. Very good, you can go call big. We need to pay and buy Rujo much. I want very good. See, back when the Jerry, I'm very good. See, you know, the Fed down alarm. So, I'm going to be fed down. Okay, ah, your coat. Everyone will quote for one or again, Cadilla. Mass 21, Mass 15, Rebecca. We are called money. Our pastor tens of way a dad goes at all down with bone. 21 more, we're on our own. One more, we're Jesu. Ah, I don't see what bag one like you one more dada. You are done water. One more with Jesu like bad at his joke with the day. One more. On a while ago, where I love Jesu. You look down one. I told you she knew. I told you one. It cannot go. On part of one. So to down the pastor, you know, I'm well. At the prophet, at the canon book bowman. So one more quay. And he said, Matthew 15:24 so pe a ko ran mi bi ko se si awon agutan ile ise to sonu. So what are we saying? Wa salaamu ala gazu ta lo ngi lati bo oruko mi ni Muhammad Awad lati ilu Sweden. Sweden, okay. Te ba reti egbele ya mo ti ranti se da da ni obirin kan to fe se. Oh, yeah, me say, nipa obirin ti show yen. Okay, so mo wo video re kun. Okay, mo wa won interview re. Okay, so emi omo bi hello ala, so won interview re, so o wa sala ohun ne sala ifun won be o ni ohun lazent ni. So o wa ni gugu awon pastor yen. So where's one of our answers? Exactly. What is your wife? Muslim loaded period. I mean, it's you interviewing by. Ever said the link interviewing? Me, it's you interviewing. So go pass on Mary. Oh, Richie. Oh, Pada. Erosion. Nigeria, I was saying, Nigeria still loafing, you are lying. Or do a shame already seen. Job on that's you. Once around July. Now? Okay, boy, you. Around the lad, you're going to your job. I'm here. Now, God, okay, Biodu. Biodu, yeah. I want to go to criticize. I think that's what I'm talking about. No, I'm
awon la fe se pada awon oni bi awon yin fun won ka fi awon yin won pada fun de continue won ti won ka na mo je mo be ko ye mi o kon ka ku ma juro ko fada e kon ka ku ma juro ko fada e n ta wa n se ka kiri mi yen e so fun won de boya ko ye won o ye won a won follow mi dada ke wa gbe di adu le mi je ko ma so fun de to ba ti gbaju mi o luwa to le gbala o ni wo nu ajo me se ko ti da mi eh won ti we nona mi dada abi hello hello ya ise o assalamu alaikum. Now, I ma fi eyi se lo. No. Era ga le o ta lo n gbe lati bo. Eh, mo n gbe lati London. Okay. Kiro go yin. Ah, Ade. Okay. Ya, e jo to London. Mo fe da si eto yin. Se Christian ni Muslim? Kile? Christian ni abi Muslim? Ah, se o le nkan to gboro pe. No, mo kan fe mo ni. No, mo kan fe mo e pe gbogbo Muslim ma salamo. Ton ba ti pe wole. Okay, salam alaikum. Eh, wa alaikum salam. Eh. Ngba ti bi odun ma ko ile kan salam so Christian la wele. Na, okay. Seri en ti ma bi odun so lekun yen. Mo fe ke understand. Na. To be honest, seri Muslim ni wa. Na. Kama mo fun pe pute. Yeah. Okay. Oro to so e mo fe pake. Seri awon Christian wala won ni e ja ti won sile. Mi gan. Seri olakun ni awon Christian. Eh. Ni arabe ti o ti won se kiloruko e ti won se mele fun yen se gbo mi sa eh arabe wa la won le ja ti won le ifun ninu church gan mi o ra won to se fuga tete ton pa e wa awon na ni suru yen ko ma ti pelu be olohun sa nu wa ni olohun ma ti so ko kan wa emi o ri ti emi o ri ti Christian ti won ti un priest ton wa se ara apa tan lori eyan na church ton wa ni a won apa tan wa be si Jesus e ta so di topic ha ni de sa. Mi o si wo mi mo se npe ta mi for the first time ni for interview e seri the more ta ba ni kokon wa ara kokon wa lo bo wa debi ta wa yi pupo irun to sele yen e mo Muslim to ti ma lo but tori pe awo ni statistic pe eni mi o lo wo Islam eni mi o lo jade ani ko lo gbo an ta wa gan convert gan janu record won lo ta ba ti record won gan lowo gan sa wa won lo enemi o la wa nu won olo tin twatch ri won ti pe ro ni won pa enemi lo ni de ku ye lo lo temi re ku enemi lo lo mo enemi lo se ya lata to elegbe titi e wa lo sala. Okay, on silo. Hello, salam alaikum. Hello Facebook yen. Hello. Hello Facebook yen se. Eh a gbo do ma gbo ra wa lato yen. Okay. Now kilo gbo lati re tin gbe. E tin gbo mi sir. Now won gbo yin sin. Eru Olorun. Okay. Eh so je ri obirin ti owo e tutu yen. Won ti interview e, ri video mi. Mi o ri se, mi o ri. Ah, koda afa le ni to interview, koda Dalamia White ba ile wo. Ah, buru e na wo Dalamia White. Okay. Ninu interview yen, won so pe oni so subu, eni so ki lo se lapa e. So accident ni ki Olorun la ti den, Olorun subu ni. Accident ni lo de ni. Ndi se so pe oun subu ni. So ba pa pe oun accident ni ole ni ko lo mu. Okay. So report wa. So ye so pe oun subu ni. Yeah. Apa yen o mo ti wo ni. O n de mo ri subu si fun ara e ni. Mu film de ni. Eh. Ah, ti interview afa ti interview Dalamia White Line do wo. Mi o ti wo. O ngba ta shiri ti tu ni ro ko pa pe the last person lo wa bo un si owo yen ti ko ka ko mu. O ti mo ko ashiri ti tu. So ko le lo ti bo mi mo lo se ti yen ti o pin ti ni ma. Eh no. O ju ti la. Oh, ko ma du oju wa. Iro ni, iro lo bi yen pa. Ah, la. And then ma ko pe lati Kano abi mo lo ka pa awon titi. Okay.
le fi won sile o ate en to pe lati en to pe lati fun na a le ti a o fi won sile ke won je ta wa na gbadun sa won fi wa le je ta na gbadun ninu moto a won na fi wa le na se wa ti ti wa ni ta won na se wa ti ti won ninu moto je ta gbadun o ma ko le video sunday kokoko alafia fun ile lori irin wa gba jesu wa se wa mo so ile ta ti ma fi won sile abi a le fi won sile te ba de church alaji alaja lo kun be ba mu repete repete no a le fi won sile a ma continue wa ti wa ni eni to ba fe ko gbe to ba de fe ko gbe jile that's all but e ko ko ri apa yen wallahi o je mi but mo wa ri ko di mo wa lo wo comment awon yen lo so pe ah apa yen je mi ojo ti mo ko ri to su e mo ni hey o ma no o je mi ti mo ti force inu e o wa ya mo tun wa ri to ti wa so di eyan merin pastor merin abi marun ah mo wa lo wo comment awon yen lo pe the same woman ah mo ni a definitely ah bo se je ni lati ja won eyan lo re pete be so en to so pe ba ma de fide a se ni gbe a ma gbe na o oju wa gbodo la oju ti la eja o da as you get interview lori YouTube eja wo interview yen na eja mi o ti wori wa la mi se ma for the first time mo se ma wo ni again my name is Pastor okay welcome to CKN now when did you get the accident that caused the accident around 2 years now. About 2 years. Yes. Is it motor accident, Okada accident, or which kind of accident? I just fell down. You fell down? Yes. In the house? Mm. And okay. Yes. Can you remember how many churches you have gone to heal this hand? I've gone to many churches. I've read the okay. Yes. I go to many church. Okay. They will heal me. They will heal you. Yes, now. Then after healing you, 2 days. Yes. It will come back again. Yes, now. Then try their best. Okay. They heal me. Okay. So after 2 days, I want to come back. Mm. And I don't know what to do. That's why I told my husband's sister. Mm. I took me to Crystal Cafe Ministry. Church. Yes. Okay. And then this day, I'm okay. Okay. Before you meet Bishop Okafor, do you know him before? Have no, you met him before? I don't meet him. No, I don't meet him anyway. I don't know him. He don't know me. I don't know him. I don't collect any money from my hand. And I don't give him any money. All the place where I go, I don't, they don't collect money from my hand. Okay. I know that I don't get money. I don't get money now. I have the same money. And you so, tell her, you tell her, say you don't go other churches before. You tell her anything, ask you any question. No. You know, ask I don't ask me any question. Okay. Just heal me. In doing home for God. Okay. Yes. And they talk, say, so they go collect 1 million from churches where they take duam. Yeah. Say they take do miracle. That's true. Mean that if I collect 1 million, I'm not going to be like this. 1 million. They no collect. I no collect money for them, and they no give. They no collect money for my aunt, and I no give them any money. Okay. Yes, sir. So now you believe say this your hand don't heal. It don't heal since this day. Make I make we see the hand since that the way. Yeah, that's Bishop 6 days. Is, yes. 6 days. Which it don't heal me. It don't heal. Yes. Now 2 days be 6 days now. So see my hand. I'm okay. You're okay. Are you very sure? Or just I'm the okay. Just that is, I'm okay. Okay. I'm okay. Because Bishop no priest of God don't know me from anywhere. Okay. No know me from anywhere. I just go there to God will do my home there. Mm. And I read there, God will do my home. Okay. So what do you go talk about Bishop Okafor? Salam as a person. What do you want to tell him? Please, I want to talk to Priest Okafor. Thank you. Because Na but only can wale ko notan to ma in drive o pelo wo yen o in drive o in wo moto ohun ni pelo wo yi o in wa moto dada
won yin wa moto pelu owo yen so on wo se ti won le bi ti yen se gangan pa ya tun sunki e pe o we re ti boss sawa de kan so se muslim ya okay igba to pe to so pe o ti na to ba le 2 days apada ko si pa ti church ton ti na yen ko ti pa lo sibe ko tun tun na o se tun lo bo mi so odo pastor marun so ele kan lo se wa pari e ewe le ina bo le tun ri apa yin ba o ti wole o fi mowo e wa moto na e lati na pada poto to ba na le le o ko kan se ti wa ti ko fun ti ko su gaje to ba ka jo pada le mo pe ni ti se okay o ba gbani titi to ba wo se o ko kan se tori gba ti ma ni kan aso yi on wa aso kan le long sleeve o ti wa moto la yin na wani a re gba e dada pa ni ko e bo long sleeve e ko but ta ba fi drive o kin dun yin wani ko mo af e mo fa e ma fa e aso bi e mo fa soke die pe ka le se n to so yen we olodun ba fori jija o ti je lo yen e si ku nbe so eh hello assalamu alaikum wa assalamu alaikum ta lo ku lati bo abdul latif lo so lati indonesia naam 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 egbele ah ustaz e ma gbagbe ibere ti mo bere last week te so pe e ma se ni special lecture ewo ni yen nipa pe eni ti o ko ni buwa no bi ti okay e o wa nun ti agbo si ga treat agbo si ga treat ba wa ejo e ba bi won and again ustaz naam ije muslimi o je ko fun christian ni percentage ati awon olosha ni percentage ati ba se nkan ma rin pe awa muslimi a si ma fun awon christianity bi 60% awon olosha yen o te wo 20 muslimi le ba christian to wo sele ya photo propose e but awon ologun to ba wo aso olo aso ogun abi nkan ko be yen ewo ni fun muslimi kile to fi ri be eh se ri tori awon christianity yen se awon si fara pe wa die ni abi bawo because la for come by the most wala gafre illa bi taqwa allah ni olo mi na won fara pe ra papa bo se pe aye ta nge aye ta nge aye christian ni yeah tori christian no control aye to ba pon alawo no control aye ni a ba won ya photo a ni choice e ku la kai so do no control aye so a ti ro mo ra wa ti na so no lo olohun ke yin pelu la kai e ku la kai o to ni o to ni so a ni choice o to ni wallahi to ma ru agbe la la aye ma pariwo ala wala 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 eh ku pass la ye alawo mo so pe bu so alawo ti le ni a e ma ya photo fun direct o o be ni be ni be eh mo se ri ni e be ni aye christian la wa yes sir e seun e seun e seun assalamu alaikum na a ma fe yi se lo assalamu alaikum wa assalamu alaikum assalamu alaikum na yeah ismail o so lati london na yeah uma ti o pe lati eni to pe lati kano yen mo fe so okay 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 yeah sheri isara ma yake nkan ma yo na mo so pe kon ati afa kon to pe abi muslim kon to pe ni kon fun ole awon yan se ni le ko ton pa ton fa won yan on ta fi ku awon mo wa wole e wo church na fatima da wallahi no po ju nitori wa ku wa ah ni tara esin ni to ma nsele niyan afokan sodo olohun olohun lo nse gbo nkan o ka olohun ko ma da na olohun lo wa nbe e na o ni ku ro ma gbe so jo ma pa e na uro e ta ko nsele nsin to e na o ke ti e ba di eyin nsin e ma yan to ma fi ko da abi to lo si zoo ni baden sei nawe to lo command ya awon lion e je ko ma yi won pe nkan ni se olorun ni le se olorun ade ma fun mi o mi o kaka o ti pole kaka o ti po e ko awon so ri ko so won le ko so eh ke mi mentality ka ko do to ni
Kini project wa Olorun project 200 million wa account number wa niyan o mo so to de fun wa ni last week ati ni 6 million plus now account am send the owo wa si wa ta promise mo wa pe mo loruko awon ma mesan kon bi laarin awon ato Olorun lo wa ni mi se ni daruko anybody lo ra fefe but I promise amorawa Olorun de mo wa so Olorun a de kun wa ta fi le fulfill the promises wa account number yen re mo so wa ti pe 10 million naira a ma lo rale wa pe 10 million a ma ra ta fi ko school fa ta ngba nigba akoko a fe ko school for mo mekunu to ma je standard omo lowo to wo de ni gara a fe ko hospital okunrin oto obirin oto a ri pa awon ele awa okunrin lo ma n gbe bi won to ma fe bi mo ko ya to ma siki ta gba lo hospital okunrin ma attend ise ele a ele a ta le ri oju e ta wa ri gbogbo ara to ku to ba ti ni problem so yen la wo mo de rogbo musumi agba nla aye egba mi egba ronu si eja ronu si kini ma idologo ko yoke ma se o ebo ile se gba egbe islam ile se azaudin lagbara e nawaudin lagbara e nawaswati lagbara e koribu lagbara e eja ni plan fun se university tan dale ko help wa rara mi ni ko da o mo ko help wa we have better things to do omo to ba omo ti o wa okay primary level ko muslimu secondary level ko muslimu se ba university ba muslimu university ngba leyin to ti gbo o ti gbo now christian den ni idea kan catch them young in te ba en ko ke so mo kekere lori o ma da anybody is anobi now salam salam o da be stain te fi sara aso funfun ni ko ni si lai lai be lopolo mode se ri so let us catch them young awon ti wa na nko mo ma play awon video kan fun wa lori awon omo wa se Nigeria ah eru future lu yin ba mi gan future lu yi eru en ba mi gan tori awon omo to ndaran kiri leni awon omo kekeke ni won o mo ma discuss lori iyen fully njo mi tori se ipo nle nsin ma discuss lo le fully shala ijo mejo eja gbadde afa wa mubarak njo mejo tuesday ijo mejo afa mubarak no lati ilu epe ai ni program mi lola ti so o aji ma duba wa a present here ti ba de wa wa aso nipa won to ti wa nle shala ni english olorun agba fun wa shala mo ki o gba lekan si olorun gokun wa aka number project wa re 022 3864 937 Risalatul Ak Dawa Society International Wema Bank PLC Risalatul Ak Dawa Society International Wema Bank PLC Olorun ki ko so to kere ju 1000 5000 100000 1 million ati lo be ka sha ri se mo so wa pe project ti Risalani kokko o awa gon spare idea ni o egbe mi na le se o ẹgbẹ́ mi náà lè ṣe kó láti jẹ́ ṣíṣe that's my own goal kó ti ká ní hospital ọkùnrin ọ̀tọ̀ obìnrin ọ̀tọ̀ school
okunran to obirin to ti o ni aye lara ti o ye kini ti o ni aye lara olorun ko fun wa se olorun ko ba re ni gba ta ta wa lori eto lati e kan olorun ko ba re ni kankan wa o olorun ma ja ka wa npe a se wa saye e ta wo leni je ibalaja buru femi ti mo se ati en ti egbo mi na laye nbi ni ko sare ati mo al kiyama wala la haula wala quwwata illa billah al fatiha bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin ar rahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin amin. Now into on your Wednesday to nbo yen on the 4 ko ni si program ko ni tete sole ijo yen lo si lorin fun last call to wa laarin mi ati mala de poju inshallah olo ma jara buru mo la la haula wala quwwata illa billah subhan rabbika wa bi zati ma'si fun assalamu alaykum wa rahmatullahi wa barakatuh lori wa la ilaha koni ba lori wa la ilaha rukuru sasale ba koni ba lori wa amin nitori eto kale jokan la Jokola wanshe Allah wa taqulasi kale jokola wanshe Allah kamalon lokan Allah mose se so fun wa Allah kamala lokan Allah Jesus se so fun wa Allah kamala lokan Allah mose so fa wa Allah kajwadu gese wasi Sisi ilamu Allah Esini oku wako Allah Iwani oku wako Allah Oku tali daga Vipesi inga Allah Ipukipo tali waka Vipesi inga Allah Okwe tosi ono Allah Washokwe fuluwa Allah Wakeru eto manda Iyita kwa jo